Ohun tí a ń pè ní forecast, onítọ̀ gbọ́dọ̀ ní ẹ̀mí ìrònú jinlẹ̀.
pe ti nkankan to sele o ti ro ni pe ah o ma like iru nkan bayi ko sele to ba de ma sele iru ogbon wo la ma fi se iru nkan be to ma ye pe oni pa wa ni ara hey a lo si oju we kejo a so nipa bawo la se le se oro aje wa bawo ni a se le se oro aje wa learning to identify problem confronting the enterprise se wo pe ti o ba si isoro ko le si iyanri be ni abi be ko ibi isoro lati mo pe a nkan bayi lo ye ka se ti n ba ni efori mo le mo pe ogun kan wa tan pe ni ogun efori igba ti efori ba de la ma mo pe traditional healer kan wa nbe yen o to ye pe to ba ja ewe ati gbo fun mi ti n ba mu efori yen lo ti n ba ni iba mo ni mo pe ti n ba ni iba mo ni mo pe ewe ati gbo wa to je pe a le fi wo iba san ohun lo se je pe gbogbo awon isoro tawon eyan ba ni lo ye ka ma te eti si ẹja wo bí hiv àti aids tá à ń sọ ń pa rẹ̀ 30 years ago ṣé irú nǹkan bẹ́ẹ̀ wà ń lu wa kò sí ṣùgbọ́n fún àwọn tó ti ní ẹ̀mí ìrònú jinlẹ̀ tó ti wo ń pé àìsàn kan báyìí ó máa lè ṣẹlẹ̀ tó bá ṣẹlẹ̀ jẹ́ ẹ máa wọnú oògùn wo ni mo lè lò tó jẹ́ pé tí bá ṣe oògùn yẹn pọ̀ táwọn èèyàn tó bá nírú àìsàn bẹ́ẹ̀ tó bá lò a wúlò fún ọ ṣẹun tó bá ń pẹ a ti rí èèyàn kan tó ti dá tó ti ṣe oògùn kan tó yẹ pé ó wo hiv àbí aids something onítàn báwo ni àpò ẹ ṣe máa rí wákàtí tá à ń sọ yìí in short iléeṣẹ èrò tó wọn máa wà bẹ lójoojúmọ a tún òun náà pé pé èmi nìkan ni ọlọrun ṣe olóyè jẹ pé a gbọdọ ní ìrònú jinlẹ láti máa wo kí làwọn ìṣòro gbéńdé tó wà ní àgbègbè wa ta ṣe lè sọ àwọn ìṣòro yìí láti sọ ní àǹfààní tó yẹ pé àwa máa lò láti máa fi ṣe ọrọ̀ ajé then ta ṣe ń sọ ẹ náà ibi tá a bá ti ń sọ di ọrọ̀ ajé òun la ti ń wá solution dàbí ọ̀nà àbáyọ sí gbogbo nǹkan tí à ń sọ nígbà yẹn náà gan ló jẹ pé a máa tún máa wá ẹ̀kọ́ kún ọ̀kọ́ ọgbọ́n kún ọgbọ́n ìmọ̀ kún ìmọ̀ so kí ni nǹkan tá à ń sọ nípa yẹn ni pé nígbà gbogbo la máa láti máa lọ sí irú ibi tó bá ti ń ṣe irú ìdánilẹ́kọ̀ọ́ báyìí tá a bá ti gbọ́ pé ìdánilẹ́kọ̀ọ́ báyìí ó wà ní ibi báyìí báyìí ẹ má jà ronú owó owó la fi ń ṣe kí ni la fi ń wówó ìgbà tó bá jẹ́ pé a ti lè lọ síbẹ̀ a rí pé bàbá máa fi débẹ̀ ó tiẹ̀ má jẹ́ pé owó la máa rí for the first time I'm able to meet representative of the minister anytime tí n bá ní nǹkan kan ṣe pẹ̀lú mínísítà kí ni máa ṣe àwọn pé I met the representative the other time she gave me the card I can easily call I dúpẹ́ fún gsm ń sìn wọ́n ti bá ti lè ní nọ́mbà kí ni máa ṣe ìṣẹ́jú kan ní brown madam ṣe é gbàgbé mi àjọ pàdé níbi báyìí before ká tó mọ̀ ó ti di ẹja pàdé ká tó mọ̀ ó ti di kan pé ẹ lọ kó wá kàkà wò bá rẹ ṣe é ṣe kàtó sábà òdìdì nǹkan ló ní pé kò ṣe fún ìlúwa ìnìmọ̀ nìkan mọ́ òdì fún ìlú òkè so àwọn àǹfààní oríṣiríṣi ìyẹn là ń pè ní nẹtiwọ́ọ̀kì so ẹ má jà máa jìnà sí ara wa ta ṣe ń wà láàrin ara wa bẹ́ẹ̀ la máa kó ọgbọ́n kún ọgbọ́n ìmọ̀ kún mọ̀ òye kó e àǹfààní oríṣiríṣi láàárọ̀ yàtúrẹ́ nǹkan tó wá sọ nípa kinní kan stone lọ́n pé kinní kan jerusalem iṣẹ́ bẹ́ẹ̀ ni mo tún fọgbọ́n fún pé kẹtìrí pé ọgbọ́n òpin sí ibì kan so gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn ta bá ṣe ń wà láàrin ra wa báyìí ni àǹfààní oríṣiríṣi ló máa ma jẹyọ àti tó bá dẹ̀ ṣe ń jẹyọ la máa ma mú lò then a tún sọ nípa kí ni nǹkan tá à ń sọ pé ọ̀rọ̀ ajé gangan because a gbọ́dọ̀ make sure pé gbogbo ìgbà ta bá ti ń wo báwo la ṣe ń da iléeṣẹ́ ilẹ̀ ọgbọ́n ní títọ́gbọ́n ni nípa ti ìdánilẹ́kọ̀ọ́ ni nípa ti wíwà pọ̀ ni nípa ti
àwọn ọ̀nà tó jẹ́ pé ó yá fẹ́fẹ́ sí ìtànkù ní technology. Àrí aláìsí ń gbà kan ta bá máa gún ewé wa, bóyá odó la máa fi ń gun, bọ́mọ mọ̀ bóyá àwọn náà ti lu technology bóyá machine kan ti wá sí, ta bá ti gbé sínú machine ìṣẹ́jú kan ó ti bá wa kó ewé wa pọ̀, ó ti dìkan sí. Kò sí pé àjẹ̀mọ́ máa gún, a máa máa lo gbogbo agbára àwọn máa làágùn. Ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ yan ni. Òyìnbó ti gbé, ó ti jẹ́ kí ọ̀rọ̀ yan kó easy. A ti ní powdered what? Powdered yam. Nǹkan ta kọ̀ ní pé ká gbómi kaná. Ẹ́ tó tún ṣe yẹ kí ọ̀rọ̀ ìṣègùn náà ṣe rí nìyẹn. A gbọ́dọ̀ máa dàgbà sí lójoojúmọ́ ni, a gbọ́dọ̀ wà bákan náà. A gbọ́dọ̀ máa lọ sí iwájú nígbà gbogbo ni pé tó bá jẹ́ pé òbí là ń gún, a gbọ́dọ̀ wù pé báwo la ṣe tiẹ̀ ní gbódọ́mọdé pé a kàn máa tan náà ni, ta bá ti tan náà nǹkan tá à ń fẹ́ bó ti ṣe é ṣe. Then a tún á wo ta nìkan báwo la ṣe máa ta ọ̀rọ̀ ajé wa tó jẹ́ pé ta bá gbé kinní kalẹ̀ àwọn èèyàn tó bá rí inú wọn á dùn láti rà. Ìyẹn là ń sọ nípa pákéjì, nípa lébẹ́lì, nípa kọ́lọ́rìn, nípa odò. Àyẹ̀dẹ̀ wà pẹ̀lú àwa tá à ń ṣe iṣẹ́ ìṣèlú. Ẹ rí pé ìgbà míì nǹkan tí ò jẹ́ kí àwọn nǹkan tá à ń tà bó ṣe kìíní pé a rí pé ìgbà míì bóyá ta ṣe kó kinní yẹn sínú ìgò tá à ń lò ni o, àbí kẹ̀ ike tá à ń lò ni o, àbí kẹ̀ kìíní àwòrán ta lẹ̀ mọ́ pépà pélébé ta lẹ̀ mọ́ ara kinní tó jẹ́ pé ma kinní yẹn ni ò wà attractive tó ní bí kò ta bá wò ó. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú òkèrè, a lè wo oògùn míì tó máa fi sínú inú kílọ́tì pé pákẹ́ẹ̀tì ẹ̀. Ẹ̀rí pákẹ́ẹ̀tì á tóbi gbangba, wọ́n á ya àwòrán tó jẹ́ pé ó bá ojú mu gidi. Tábà máa wò ó pé kí nìkan ta lè ṣe, a realize pé nǹkan tẹ́ tó dẹ̀ wá nù bẹ́ẹ̀ bóyá nǹkan kí kinní báyìí ni, ṣùgbọ́n kinní kan ti ya yẹn, ó ti jẹ́ kí kinní oògùn yìí ó máa dáa. Ó máa ṣe kinní kan, ó máa ṣe tàn kan láì mọ̀ pé gbogbo orú nǹkan bẹ́ẹ̀ ara àgbà ti sọ gbogbo yẹn gan ló yẹ káàárọ̀ mọ̀ ní lọ́kàn pé anything tá a bá máa ṣe ká try ká ṣe kó dà tó jẹ́ pé ojú tó bá rí wọ́n á fẹ́ rà. Ojú wé kẹsùn àti ń bọ̀ sípa ọ̀rọ̀ owó gidi. Managing your finance. Báwo la ṣe lè ṣe ìtọ́jú owó wa? Owó ń wọlé, owó ń wọlé, owó ń wọlé. Tówó ń tẹ̀lé ṣe ń wọlé náà lowó ń jáde, ǹjẹ́ à ń ní àkọsílẹ̀? Ṣá máa ní àkọsílẹ̀ tówó ṣe ń wọlé àti tówó ṣe ń jáde níléeṣẹ́ wa? Mo rò gbọ́ o. Gbogbo akọ́là lákọsílẹ̀ wa kò ṣe ń wo pé ìyálágbájá wálé ni ó múye kan wá, àdúpẹ́ lọ́dọ̀ Olúwa. Ìyá Sàbẹ̀dú wálé ni ó múye kan wá, kò sàkọsílẹ̀. Àtá àbájẹ̀ ti ní àkọsílẹ̀, a lè mọ kí ló wọlé fún wa nínú ọ̀sẹ̀ kan, nínú oṣù kan, nínú ọdún kan. Àtá àbájẹ̀ ti mọ bẹ́ẹ̀ yẹn, ó jẹ́ ohun ìṣòro fún wa láti sọ pé mo ti ẹ̀fẹ́ yáwó àbí kẹ̀ mo fẹ́ kẹ. Because fẹ́ bá sọ fún mi pé wá yá mi lówó, màá kọ́kọ́ bí ẹ pé kí nìkan tí ìwọ náà ṣe kí ni kí ló ní. Ìwọ tó fẹ́ yá 1 million tí mo bí ẹ pé kí ló ní, o sọ fún mi pé mo ti ẹ̀ ní nǹkan kan. Tí n bá yá 1 million báwo mo yẹ fẹ́ gbà padà? Ibi tó ti jẹ́ pé ìwé àkọsílẹ̀ ó ṣe pàtàkì nìyẹn. Tó bá jẹ̀ yẹ pé kọ́bọ̀ ló wọlé, ẹ jẹ́ àpọ̀ déètì 22nd July 2008. Ìyálágbájá àbí kẹ̀mí ṣìflágbájá ohun yẹba ìwọlé jẹ́tìrí ó ízì. Gbogbo wa kọ́ ló yẹ ká lọ sílé ẹ̀kọ́ nípa àfẹ́kọ́ báwo la ṣe ń ṣe ìmọ̀ ìṣirò. A lè ní ike mẹ́ta. Ike kan ká sọ pé a máa kọ́ bí receipt, àkọrúkọ nítàn iye tó wọlé, ká sọ pé owó tó bá ń wọlé làwọn máa sọ pépà yẹn sínú ẹ̀. Òṣòwò yẹn la máa sọ sínú ẹ̀ pépà yẹn. Bóyá Mr. Alágbájá wá ra oògùn 10,000 tó yẹ sọ 10,000 ti wọ inú àkàn àwọn akọsínú ìwé bá pé 10,000 ó mú wá lé nì. Ìyá Sàmẹ̀dù òun náà mú 50,000 fún ìwòsàn tá a ṣe fún
atunso sibe iya ta ma du 50,000 ninu kkg gbogbo owo ta ba nlo se won pe owo la fi wa owo a ri alagbe ta ba ma se opin yen gan fonito a wa lo lati na owo lati boya a lo ra eroja ni o boya lo se kini kan ni o a wa ko tara kini kan a ko le so pe inawo pe ta pe ni expenses bo ja pe ogun 10 naira adike ewepo 10 naira la lo ngba ta fe se iwosan 50,000 ege akosibe pe a lo 10 naira abi 50,000 fun ati se iwosan kini kan akosibe date just a se ta le yan ta se fun so ta ba ti ni ike meji ike keta ni pe ngba mi se mo ala anu ni gbogbo wa be ni abi be ko boye yan kan wa pe mo ri je to le ni o ku di ato ejo mo fe anfani bi mo fe kini kan boya a fun onitan e ni iye kan eja ko sinu ke pe ti blagbaja to wa o wa toro fun anfani iye bayi mo fun anfani e je ko wa ninu ike keta e ri pe a rorun fun wa boya to ba di ipari ose ni ka lo gbe ike iyewo to nwole ka se isiro gbogbo iyewo to wole ka gbe iyewo to njade ka se isiro gbogbo iyewo to njade ka gbe ike keta to je pe a tun se anfani ka wo iye ta nombe ìgbà ta bá fi wo iye ta ná jáde àti iye ta fi ṣàǹfààní ka yọ kúrò nínú iye tó wọ a lè mọ pé ṣé à ń jèrè ni àbí à ń jèrè ó yé wa bẹ́ẹ̀ yẹn gbogbo nǹkan báyìí ló yẹ ká ní lọ́kàn láti máa ṣe nígbà gbogbo ta bá ṣe ń ṣe kínní oúnjẹ kí àwa náà ká máa dàgbà nínú ọgbọ́n àti ìmọ̀ ìgbà bá máa sọ pé bank mo ti ń tọ́jú owó mi pẹ̀lú ẹ èmi náà fẹ́ kò yàwó ẹ mọ̀ kọ́ síbà máa fọ́n à ń pè go and bring your statement of account ìgbà tó o bá ti ní àwọn nǹkan kéékèèké báyìí lẹ̀ wàá kọ́ rí pé o fìdí rẹ mi ni olóye dàbí pé ìgbà gbogbo táwọn olókòwò bá wá sí iléeṣẹ́ wa ló máa ń sọ pé àwọn fẹ́ owó àwọn fẹ́ ìgbà abájẹ́ tí wọ́n pé báwo ni a ṣe ń ṣọ̀rọ̀ ajé wàá ẹ mọ̀ kọ́ ṣe tó ṣe wù mí náà ni báyìí àrí so òun ló ti ṣe pàtàkì pé a gbọ́dọ̀ máa ṣe nǹkan tá à ń pè ní book keeping a gbọ́dọ̀ tọ́jú ìwé owó wa báwo lowó tó ṣe ń wọlé báwo la ṣe ń tọ́jú ẹ̀ owó tó ń jáde báwo la ṣe ń tọ́jú ẹ̀ owó ta fi ń ṣàǹfààní èló ni tó ta bá lè ní gbogbo nǹkan bẹ́ẹ̀ a jẹ́ káwa náà ká mọ kí ló ń wọlé fún wa kí ló ń jáde à ń jèrè ní àbókù díà tù then nínú ìyẹn gan náà gan a tún jẹ́ ká tún ní àwọn àǹfààní kan pé ó ń ṣe gbogbo ọwọ́ la máa ma fi sẹ́nu bóyá iye kan wọlé nígbà tá a bá ti san gbogbo wa owó àwọn òṣèwà pé ta ṣe ń ṣiṣẹ́ ìmúṣẹ́ àwọn nìkan náà la máa ma dá ṣe bóyá èèyàn kan àbí èèyàn méjì ó ń ṣiṣẹ́ pẹ̀lú wa táwa náà máa ń pé níparí oṣù wọn náà gba tọrọ gba kọ́bọ̀ fún owó òṣìṣẹ́ tó ṣe so iye tó bá kù àwa náà lè sọ pé ó yẹ káwa náà san salary fúnra because ibi ta tún ti ń ṣí nìyẹn o nígbà gbogbo a máa ń lérò pé èmi mo ní ilé iṣẹ́ mi tó bá dẹ̀ ṣe wù mí mo ṣe lè ṣe owó tó bá wọlé síbẹ̀ èmi ni mo ní kò séèyàn tó lè bá àsọpèwọ̀ kọ ló ní ṣùgbọ́n ètò gbọ́dọ̀ wà fún ohun gbogbo owó tó bá ń wọlé ẹja lọ sí ilé ìfowópamọ́ ẹja ṣí account ká sọ pé ilé iṣẹ́ báyìí ló wà so ta bá ṣe ń ṣe kinní ẹ lóṣooṣù káwa náà káwa pinnu pé ókè iye báyìí mo fẹ́ máa san fúnra mi lóṣooṣù a ti wo kí ló tọ́ sí wa so ta bá ti lè pinnu yẹn pé iye báyìí mo fẹ́ máa ilé tó bá kù ẹ̀jẹ̀ a máa kó lọ sí ilé ìfowópamọ́ ìgbà ta bá ní àwọn yẹn ní ilé ìfowópamọ́ ó ti jẹ́ káwa náà ní àǹfààní nǹkan tó à ń pè ní saving culture nìyẹn tó yẹ pé ìgbà gbogbo ọlọ́kan máa wá pé mo gbọ́dọ̀ má lọ fi owó sílé pamọ́ lóṣù èló tiẹ̀ lówó mi dìdì àrí pé owó yẹn kàkà kó máa lọ sílẹ̀ kó máa ma ga sí ni èrè máa ma gún inú owó yẹn ni àǹtá bá dẹ̀ ṣe tún ṣe yẹn tán àtún rí aláìǹkan tá à ń pè ní fund management ìyẹn la máa fi máa rán owó wa ń ṣẹ́ sẹ́mọ̀.
ti on ba je ase iseku igba ni le tan pe ah se gbogbo ara mo kan tan pe ni shears eh igba ta ba ti ja se iseku ta ba ti wo pe ah mo je ni iye kon ni bank je mu die mi je ti mo ni bank yi temi na ki fi ra shears o di pe emi na je alajo pin ninu ile ise to nlo ti iwaju todun ba de se pari to ba se so pe awon fun won ni dibi se gbo ara mo kan tan pe ni dividend wa ka wa na fun won pe ah okay iye to toju si ile ise wa iye bayi ni ere to kun e ni odun yen a ri pe iru owo be yen a ni le ba ko gbogbo owo wa si enun igba to ba ya ta ba ri pe ah mo ma nilo owo a mo pe ah okay nkan kan wa nbi kan bayi to le di owo fun mi so ohun lo se pataki pe a gbọdọ make sure pe a ni ajeseku si ibi kan and again ta ba tun ni ajeseku yen si ibi kan a tun ma tun gbero pe ah okay ojo ola ile ise yi o gbọdọ dara to ba je pe inu ayere kan la tin se a gbọdọ wo pe ah ah gbogbo awon kan wa sinu ayere yi oju ti la se ti abekuta to se ri ni odun megogun seyin ni bayi ko gbogbo ọ̀nà tá a rí tó ń dán gbọ́rin bẹ́ẹ̀ kọ́ ló ṣe ń dàn ṣùgbọ́n ìtorí pé ojú ńlá tójú bá dẹ̀ ṣe ńlá ni ìdàgbàsókè ló ń wá bẹ́ẹ̀ náà làá náà gbọ́dọ̀ máa ṣe iléeṣẹ́ wa kó máa lọ sókè ní ìgbà gbogbo tó bá dẹ̀ ṣe ń lọ sókè nígbà gbogbo kí nìkan táwọn máa ṣe a máa rí pé gbogbo àwọn tí ọ̀fẹ́ wá tẹ́lẹ̀ wọn a máa wá wọn pé ah your office is fine ah your house is fine your kini kan is fine kí ló jẹ́ because wọ́n rí pé tí ìlú ṣe ń dàgbà tí agbègbè ṣe ń dàgbà bẹ́ẹ̀ náà ìwọ náà tó ní ilé iṣẹ́ rẹ ìwọ náà ń dàgbà so àwọn èèyàn wọn a máa ní ìgbẹ́kẹ̀lé pẹ̀lú ẹ pé ah nǹkan tó bá ṣe fún wa definitely o gbọ́dọ̀ lọ sí iwájú ṣùgbọ́n ta bá sọ pé ìlú ń dàgbà agbègbè ń dàgbà èèyàn jókòó tó ṣe wà ṣé àárín ọ̀tọ̀ máa bá wa nínú ayére wa kò ní ṣẹlẹ̀ òun la ṣe sọ pé owó ta bá tọ́jú tá pè ní block bar capital inú owó yẹn a fi ṣe ìdàgbàsókè ibi tí a ti ń ṣe ọrọ̀ ajé wa then ta bá tún ṣe ìyẹn tán a tún rí aláìsí pé ah lọ́dọọdún àbí kẹ́ lóṣooṣù ló yẹ ká mọ̀ pé nǹkan báyìí la fẹ́ ṣe kò kọ̀dé jẹ́ pé tí gbogbo ẹ̀ ṣe ń wá lọ́kàn wa lákọ̀dẹ̀ máa kọwọ́ bọ inú owó la máa gbóná bẹ̀ a gbọ́dọ̀ ṣe important pé ní budget ẹ rí aláìsí pé kò sí ní ìlú nàìjíríà àti gbọ́ budget rí àbá àgbọ̀ budget tó ṣe wà fún ìlú bẹ́ẹ̀ náà ló wà fún ara wa a gbọ́dọ̀ ṣe budget fúnra wa ń pé ah bóyá títí december nǹkan báyìí ni mo fẹ́ ṣe a ti lè pinnu pé ah iye báyìí ló máa tó ṣe kínní nǹkan báyìí la máa lò fún ibi báyìí la máa fi ṣe ṣe pé ta bá ti lè ní gbogbo orú nǹkan bẹ́ẹ̀ lọ́kàn a jẹ́ kíkì nìyẹn kó yá wa lára láti ṣe ṣùgbọ́n gbà tó bá jẹ́ pé a kò bìrìbù pé mo fẹ́ ṣe mo lè fi débẹ̀ mo ti ṣe àkọ́ṣe ta ṣe fẹ́ ni ṣùgbọ́n tí ètò tó bá ti wà fún gbogbo ta fẹ́ ṣe a realize pé gbogbo ẹ̀ ló máa lọ síwájú àti sí iwájú so ta bá ṣe ń ṣe yẹn a tún wá wo personal expenses wa pé ṣé kò jẹ́ pé àwa náà jẹ́ onínàkúnà tó jẹ́ pé ìgbà gbogbo kàṣàmá ná yàfùyàfù tó bá tiẹ̀ jẹ́ pé a fẹ́ máa ṣe ìtọrẹ àánú àti mọ̀ tí bíbélì ṣe kọ́ wa ọ̀dọ́ pé ká máa ṣe kí ni tàbá fún ọlọ́run ní 10% káà náà tún yọ 10% pé ah bóyá 10% la fẹ́ máa ṣe pé èèyàn tó bá wá fún àánú torí èmi ní culture kan tí bá ṣe ń gbowó oṣù nígbà máa yọ 10% ìtọ́lọ̀ máa tún yọ 10% síbì kan ibi tí 10% kejì yẹn bá ti tán ló tán sí fóṣù yẹn ìwọ tó bá tún wá wà ní sùúrù pé kí oṣù míì kó ṣe kí ni kó bẹ̀rẹ̀ so a gbọ́dọ̀ ní báwo la ṣe fẹ́ ṣe ọrọ̀ ajé wa a kò gbọ́dọ̀ máa ṣe bákanbákan torí ta bá ṣe ṣe bákanbákan ló máa dé pé kò ní ní ìlọsíwájú jẹ́ a tún wá wo báwo la ṣe lè ṣètò àwọn tó ń bá wa ṣe iṣẹ́ nítorí ta ṣe ń sọ kò ṣe pé iṣẹ́ tá à ń ṣe àwa nìkan la máa dá ṣe a máa ní ìrànlọ́wọ́ èèyàn kan àbí òmíràn pé ah wá bá wa ṣe àtàbájẹ̀ṣe wá ìrànlọ́wọ́ wọn a gbọ́dọ̀ jẹ́ kí inú àwọn tó ń bá wa ṣiṣẹ́ náà tínú wọn máa dùn
kama mu olori ya pe ah to je sise yen o bu mi lori to je se kini yen in short to ba be sise dada tele awon na inu wa dun pe ah oga oga ti mi leyin pe ah ti mo se se ogun ano yen abi ka ti mo se attend ti awon to wa fun customer to wa yen ah inu oga dun se ti customer mi ba tun ki lo ma se a tun se dada ju to se tele lo orin je pe eyan to ba nse idakowo o gbogbo mi so pe gbogbo to ba nse lo ma ma wo kaakiri eyan to ba sise ni o eyan to wa sodo ohun ni o eyan to fe tohun na fe lo sodo e so a ma ri pe gbogbo nkan to ba nse pe gbogbo e lo si ni irorun ati kini ti o ni si wahala ti o ni si damu kankan ati gbogbo e ba se wa o la so pe there must be customer client relationship that means awon to ba n be raja won gbogbo nife lati ma wa nigba gbogbo wa sodo e because mo pe ah tan ba ti wa sodo e isoro awon se kini o ti tan e lo mi o le je pe erin mo ma pa to ba ti re agbo o le dodo ah ki to ba wa gba pe gbogbo soro e ni moment to ba ti wa nbe gbogbo soro e o ma di kini o mu gbagbe iyen lo ma je pe boyo ja to nra gbogbo nkan to ogun to nta fun yen kò wó san ṣùgbọ́n mo mọ̀ pé tó ń bá di réyàn tó ń dáhùn lára yá gbogbo nǹkan tó ń bá lọ síbẹ̀ wà á dẹ̀ sọ fún ẹyẹ báyìí ni kò mú á dẹ̀ mú wá pẹ̀lú inú dídùn so then àtúnwáwò tí mo yẹ sọ àwọn tó ń bára ṣiṣẹ́ then àwọn tá à ń rajà lọ́wọ́ ẹ rí pé ńgbà míì bóyá apart from pé a máa já ewé nínú oko a rí pé bóyá ó yẹ ká wọ mọ́tò àbí tó ṣe kiri àgbọ̀dọ̀ fojú wa sí ọ̀nà kan pé èèyàn kan báyìí ló gbọ́dọ̀ máa ṣe kinní fún àbí èèyàn kan báyìí ló gbọ́dọ̀ máa ta kinní fún àgbọ̀dọ̀ méjì wọn pé a ní alternative káàkiri pé tí ìyá A bá ń pé kò sí lẹ́yìn tí bá lọ sọ́dọ̀ B máa rí àbí kẹ̀tì lọ sọ́dọ̀ sí so gbogbo orú kan bẹ́ẹ̀ ló yẹ ká ti ní lọ́kàn pé èèyàn gbọ́dọ̀ jẹ́ kí ó jẹ́ pé ìyá owó kinní yẹn ó ti lọ sókè kí ló fẹ́ ṣe nígbà tó mọ̀ pò mọ́nà ọ̀bùn mi ó ti di dandan kò kọ́ ọ́ sápò and ó dẹ̀ jẹ́ pé bóyá ìyá bí wà lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ akọ̀mọ̀ àfi ẹ̀sìn rẹ̀ yẹn ni pé nǹkan tí mo ń ta ní náírà kan ó lọ pé ní rírà ní náírà mẹ́wàá ó dé inú ẹ̀dẹ̀ tún dùn láti so olóyè jẹ́ pé nígbà gbogbo àwa náà gbọ́dọ̀ make sure pé à ń lọ káàkiri láti mọ kí nìkan tó wà ibo ló wà ta ló lè gbé wá fún wa ta lè rà lọ́wọ́ ẹ̀ then ta ṣe ń sọ irú àwọn tá à ń tọwọ́ ju owó wa sí lọ́wọ́ bóyá irú àwọn bankers wa a gbọ́dọ̀ ní ìrẹ́pọ̀ pẹ̀lú wọn nígbà gbogbo pé òkè kan bá chief ti wá lẹ́ni o chief ti wá deposit owó wọn lẹ́ni o kìíní kan ìṣọ́ ẹ gbọ́dọ̀ mọ gbogbo àwọn tẹ́ ń bá ṣe ìdákòwò so that anytime ìgbà sẹ́yìn náà bá máa ní ìdí àǹfààní lọ́dọ̀ wọn á ti mọ yẹn inú àti mọ̀ wọn ẹ ti mọ irú àǹfààní wọn lẹ́ni jẹ́ lára wọn àwọn náà mọ irú àǹfààní wọn lọ lè jẹ́ lára yín tí gbogbo orú nǹkan mi bá ti wà ó jẹ́ kí gbogbo nǹkan kó wà ní ìrọ̀rùn àti ìtura then àtúnwá sọ ní public that means social responsibility ṣẹ́tírí eléyìí ó jẹ́ nǹkan pàtàkì a gbọ́dọ̀ sọ pé ó gbọ́dọ̀ máa wá sí wa lákòókò á sí wa lákòó nígbà gbogbo àwa náà gbọ́dọ̀ ṣe fún àgbègbè tí gbogbo àwọn kinní tí wọ́n ti ṣe kíni tí wọ́n ti ń wá bóyá èèyàn kan lákọ̀ máa ń pè lágbègbè wa bóyá máa ń pè bóyá sátọ̀dé kan la máa ń pè báyà kan máa employer wọn pé ókè ẹja tún gbogbo àgbègbè ṣe wọ́n á mọ̀ pé iléeṣẹ́ mr a bóyá every saturday ló máa ń tún àgbègbè ṣe ara social responsibility yẹn àdìkẹ́ ọlọ́run bùkún wa kọ̀ lè sọ pé ókè mo rí pé ìyá a àti lọ sílé ìwé ọmọ ẹ̀ o sì dé àtò ẹja ìrànlọ́wọ́ níye ta bá ní ara social responsibility ni àdìkẹ́ ìjọba gan náà akọ̀lẹ̀ wọ́n ń pẹ́ ókè gbogbo nǹkan tí ìjọba ẹ̀ ṣe ẹ̀jẹ̀ tèmi náà ṣe kí ni kí n dá sí so gbogbo nǹkan bẹ́ẹ̀ tá a bá ṣe ń ṣe ó ń jẹ́ kí iléeṣẹ́ wa kọ́ máa mọ̀ ọ́ ju tó ṣe mọ̀ ọ́ ju tẹ́lẹ̀ lọ àtọ́gbọ́dẹ̀ tí mo lè ṣe wá ju tẹ́lẹ̀ lọ kí ló ṣẹlẹ̀ ìgbéga ti dé bá wa nìyẹn. Dẹ́ àwa lọ sí ibi òfin sìn ṣẹ wọn pé lánàá àwọn professor wa wọ́n fi àwọn òfin TMP wọ́n fi hàn wá ní ojúwe kọ̀ǹpútà lánàá and àwọn tó ń ṣe olùkápò àwọn òfin